Eke hallelujah. Hallelujah. A kí wa káàbọ̀ sí àdúrà òwúrọ̀ Welcome us to the morning prayer ti ọjọ́ òní. for today. A ń gbàdúrà wípé We are praying that ọwọ́ Ọlọ́run the hand of God kó dájú lórí ayé wa. will be strong on our lives. Ká tó tẹ̀síwájú, Before we proceed, ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. let's bow our heads for prayers. Ní orúkọ Jésù, In Jesus' name, Ọlọ́run gbogbo ayé a gbé ọ̀gá. God of all earth, we exalt you. A fi ọpẹ́ ìyìn àti ògo fún orúkọ rẹ. We give praises, honor, and glory to your A name. dúpẹ́ nítorí pé ó ń tì wá We lẹ́yìn. thank you because you support us. A dúpẹ́ nítorí pé ó ràn wá lọ́wọ́. Thank you because you are helping us. Lónìí Olúwa ẹ gba ọpẹ́ wa. Lord, accept our thanks. Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo Every sin tí ìwọ Ọlọ́run kò fẹ́ ní gbọ́ tiwa. that will make you God not to hear us. Nínú àánú In your mercy, Olúwa ẹ dáríjì wá. Lord, forgive us. À ń lọ nínú àdúrà tòní. We are going on in this prayer. Jésù Kristi ọmọ Ọlọ́run. Jesus, the Son of God, Ó yá ẹ darapọ̀ mọ́ wa. join our lives. Ògo ni fún yín Ọlọ́run wa. Glory to our Lord. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name, our Lord. À ń ka ọ̀rọ̀ Ọlọ́run We are reading the Word of God nínú ìrere ti Mark from the Gospel of Mark, orí ìkejì. chapter 2, A ó ka ẹsẹ̀ kẹta sí ìkarùn-ún. verse 3 to 5. Wọ́n sì wá sọ́dọ̀ rẹ̀. And they come unto him, Wọ́n gbé ẹnìkan tí ó ti ní ẹ̀gbà tọ̀ ọ́ wá. bringing one sick of the palsy, Ẹni tí ẹni mẹ́rin gbé. which was born of 4. Nígbà tí wọn kò sì lè súnmọ́ nítorí ọ̀pọ̀ ènìyàn. And when they could not come near unto him for the prayer, Wọ́n sì ṣí òrùlé they uncovered the roof ilé níbi tí ó gbé wà. where he was. Nígbà tí wọ́n sì dá a lu tán, And when they had broken it up, wọ́n sọ àkéte náà kan lórí èyí tí ẹlẹ́gbà náà dùbúlẹ̀. they let down the bed wherein the sick of the palsy lay. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, When Jesus saw their faith, ó wí fún ẹlẹ́gbà náà he pé, said unto the sick of the palsy, ọmọ, Son, adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. thy sins be forgiven of thee. À ń gbàdúrà lórí àkọlé tí a pè ní We are praying on the topic, ìrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́. help and helper. Tí a bá wo bí tí a kà lówùrọ̀ If yìí, you consider what we read this morning, a ó rí i wípé we will see that ọkùnrin ẹlẹ́gbà náà nílò ìrànlọ́wọ́. that palsy man needs help. Ṣùgbọ́n ìrànlọ́wọ́ rẹ̀ ń bẹ lọ́dọ̀ Jésù Kristi. But his help is in Jesus Christ. Bí kò bá wá rí olùrànlọ́wọ́ láti mú dọ́dọ̀ ìrànlọ́wọ́ rẹ̀, If he does not get an helper to take him to his helper, ó ṣeé ṣe kí ìrànlọ́wọ́ má jáde sí it ayé is rẹ̀. possible that help will not come for his life. Ìwòsàn àti ìtúsílẹ̀ rẹ̀ wà lọ́dọ̀ Kristi. His healing and deliverance is in Christ. Ṣùgbọ́n nítorí àrùn tó wà láyé rẹ̀, But because of the illness in his kò life, lè dé ibi tí olùgbàlà wà. he couldn't get to where the Savior is. Ṣùgbọ́n àwọn ọkùnrin mẹ́rin alágbára, But 4 mighty men, wọ́n gbé ọkùnrin yìí lórí àkéte rẹ̀. they took this man on his belly Wọ́n sì gbé e dé iwájú olùgbàlà. and took him to the presence of the Savior. Kò rẹ̀ wọ́n. They were not tired. Bíbélì sọ wípé The Bible says, nígbà tí kò sí ààyè fún wọn láti wọlé, when there was no place for them to enter, wọ́n wá ládà. they would look for a ladder Wọ́n dẹ̀ gun orí òrùlé lọ. and climb onto the roof. Wọ́n yọ àwọn ìṣó tó fi kan ilé They náà. remove the nails that were used to knock the Wọ́n roof. yọ gbogbo àwọn nǹkan tó lè dí wọn lọ́nà. They remove everything that can hinder them. Gbogbo ìdíwọ́ pátápátá wọ́n mú kúrò. They take away all hindrances. Bí ilé yẹn bá ní sílìn, If that was on the ceiling, wọ́n fi ọkàn balẹ̀ yọ sílìn yẹn they kúrò. removed the ceiling Wọ́n wá padà wá síta. and they came back outside. Wọ́n gbé ọkùnrin yẹn pẹ̀lú okùn. They took that man with sorrow. Wọ́n gbé e wá sókè fúnra wọn. They took him up themselves Wọn ò wá dúró níbẹ̀ and they lásán. don't stay there just. Wọ́n tún gbé e kọjá lórí àwọn igi yẹn. They take him over the speed Wọ́n tún sọ ọ́ kalẹ̀ sọ́dọ̀ olùgbàlà. and let him down to the presence of the Èèyàn Savior. kan gbọ́ mi lónìí. Someone is hearing me today. Olùrànlọ́wọ́ tí ò ní rẹ̀ The láéláé. helper that would never be tired. Tí ó fi jẹ́ wípé wọ́n á mú ìran rẹ̀ ṣẹ láyé. Until they fulfill your dream of Olúwa yóò rán sí ọ Lord, lónìí. the Savior must be- Èyí là ń pè ní ìrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́. This is what we call help and helper. Tó bá jẹ́ pé ẹlòmíràn ni If it happens to be some people, ó ti máa rẹ̀ they wọ́n. will have been tired. Wọ́n á ní eléyìí tá a ṣe yẹn tó. The demon have done is okay. Ó ní ká gbé ọ wá sọ́dọ̀ olùgbàlà ni. It's time we should bring you here. A dẹ̀ ti gbé ọ débẹ̀. And we have done that. Èwo tún wá ní eléyìí tó kù wá kù. What is in the else? Bí Ọlọ́run ti ń bẹ tí èmi rẹ̀ ń bẹ láyè. As the Lord live and is really, Ìrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́ help and helper. tó máa mú kí ayé rẹ àti tèmi ó nítumọ̀. That will make your life and mine to be Nínú relevant. ọdún yìí, In this year. a máa rí ìgbà. Yes, sit down. Lórúkọ Jésù In the Kristi. name of Jesus Christ. Nínú ọdún tá a wà yìí, In this very a máa jọ rí ìgbà. Yes.
Brethren, ohun tó ń là kọjá what you are going through kì í sí òpin ẹ̀mí rẹ o. is not the end of your life. bóyá kò sí àwọn tó yẹ kó ràn lọ́wọ́. Maybe those that are supposed to help you, you don't have èyí them. ò wá sọ wípé ìrànlọ́wọ́ ò lè jáde sọ́dọ̀ That rẹ. does not mean help cannot come to you. bóyá ẹ̀gbọ́n rẹ níwọ̀n ò ràn ẹ́ lọ́wọ́. If your brothers have and they are not helping èyí you, ò sọ pé òpin ti dé. that doesn't mean the end has come. torí pé o ní orí ọ̀fẹ́ láti gbọ́ mi lónìí. Because you have the grace to help me today. èmi wí gẹ́gẹ́ bí násìrì olúwa. I said this as a Nazareth of God. ìrànlọ́wọ́ táyé rẹ ti díù fún. The help your life is due of. àti ìrànlọ́wọ́ tí ayé rẹ ò tiẹ̀ díù fún. And the one you are not even due of. nínú ọdún tá a jọ wáyé. In this very year. o máa rí ìrànlọ́wọ́ náà gbà. Receive the help. bíbélì sọ wípé The Bible says wọ́n á dúró níbẹ̀. they don't stay there. wọ́n gbogbo nǹkan ní pátápátá. Everything they have, wọ́n rí wípé they make sure that ọkùnrin yẹn gba ìtúsílẹ̀ the rẹ̀. man receive his deliverance. ìrànlọ́wọ́ tó máa mú ayé rẹ ní àtúntò. The help that will reassemble your life. tó máa fún ayé rẹ ní àtúntò. That will reassemble your life. lónìí gangan. Today, ó yẹ lọ rí ìrànlọ́wọ́ yẹn gbà. oh, receive the help. olùrànlọ́wọ́ Helper tí wọn ò ní padà lẹ́yìn rẹ. that will not go back from you ọ̀ǹtì tí ìran rẹ bá ṣẹ. until your visions have come to pass. nígbà tí ìran yẹn bá tún ṣẹ And tán. when the vision comes to pass, tí wọ́n tún máa dúró tí ìran they yẹn. will still stand by your títí vision òpin ẹ̀mí wọn. till the end of their life. lórúkọ Jésù In the Kristi. name of Jesus, Olúwa rán sí ayé the rẹ. Lord send your life. mo fẹ́ ká lọ gba àwọn àdúrà kan I lónìí. want to say the prayers today. mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ wípé And I trust God that àdúrà yẹn máa gbà kíákíá. prayers will be answered. nínú ìwé Hébérù orí kẹrin ẹsẹ̀ ìkẹrìndínlógún. Hebrew 4 chapter 16. ìwé Hébérù orí kẹrin Hebrew chapter 4 ẹsẹ̀ ìkẹrìndínlógún rẹ̀. verses 16. bíbélì pé The Bible says, nítorí náà therefore, ẹ jẹ́ kí a wá sí ibi ìtẹ́ orí ọ̀fẹ́ let us come boldly unto the throne of grace pẹ̀lú ìgboyà with boldness, kí a lè rí àánú gbà that we may obtain mercy kí a sì rí orí ọ̀fẹ́ and find grace láti máa ranni lọ́wọ́ to help ní àkókò tó wọ̀. in time of need. bí ènìyàn ò bá rí ìrànlọ́wọ́ gbà If you don't get help, kò lè ranni lọ́wọ́. you cannot help others. bí ìrànlọ́wọ́ ò bá sí fún ènìyàn If help does not come to your kò life, lè ran ènìyàn lọ́wọ́. you cannot help others. ṣùgbọ́n lẹ́yìn àdúrà yẹn After this prayer, ìrànlọ́wọ́ tó ń bí ìrànlọ́wọ́ help that will give as well. ó máa wọnú ayé rẹ. Amen. mo ní ó máa wọnú ayé It rẹ. shall come into your life. bíbélì sọ nípa ti Dávìdì. The Bible says that as concerning David, ó ní a sì ràn án lọ́wọ́ and he was helped títí tí ìran rẹ̀ fi ṣẹ láyé till his vision came to pass, tí orúkọ rẹ̀ fi la gbogbo ayé and já. his name went far abroad. ìrànlọ́wọ́ tó máa mú ìran rẹ̀ ṣẹ The help that will make your dream come to tó pass, máa mú ìran tèmi náà that will ṣẹ make my dream come to pass, tórúkọ wa máa fi la gbogbo I will àgbáyé make já. our name far abroad. lórúkọ Jésù In Kristi the name of a Jesus, máa rí ìrànlọ́wọ́ náà we gbà. shall receive help. ó lè lọ́kàn yẹn You can go and read that. nínú ìwé Kíróníkà kejì Second Chronicles, orí ìkẹrìndínlọ́gbọ̀n chapter 26, ẹsẹ̀ ìkẹẹ̀dógún rẹ̀ verse 15. ẹ jẹ́ á lọ gbàdúrà. Let us go and pray. gbogbo èèyàn níbikíbi tá a lè wà Everyone where we may be, mo fẹ́ ká pe orúkọ Jésù Kristi. I want us to call the name of Jesus Christ. bákan náà mo fẹ́ fi àkókò ìsọ fún wa And let it tell us with gbogbo time. ẹ̀yin tẹ́ ń fi àwọn àdúrà yẹn ránṣẹ́ sí gbogbo ènìyàn Anyone sharing this prayer to others, gbàgbọ́ ò ṣe lásán o believe you are not doing it in vain. èrè rẹ dájú Your reward is sure. nítorí pé mo gba Ọlọ́run ìpè yìí gbọ́ Because wípé trust the God of this call, kò ní jẹ́ ó ní nǹkan kan gbé. He will not hold you àwọn anything. ẹ̀bẹ̀ àdúrà rẹ lọ́dún yìí Every of your request this ó year, máa di ẹ̀rí ńlá they fún shall ọ. come to testimonies for ìwọ you. máa ṣe nǹkan tó lárun náà You keep on doing what God has said. nígbà tí èrè rẹ bá When dé the reward comes, ẹ̀rí rẹ máa láyé jáde. your testimony will gbogbo go. èèyàn porúkọ Jésù Kristi Everyone call the name of Jesus ẹni Christ. bàbá mi Say, my mo Father, dúpẹ́ lọ́wọ́ rẹ I thank you. nítorí pé ò jẹ́ kí ọjọ́ òní Because you don't allow this kó day bá mi nínú ìbànújẹ́ àti ẹkún. to be in sadness ẹ and weeping. gbàdúrà Prayers. orúkọ Jésù In Jesus' name. bàbá mi o My Father, Ọlọ́run mo dúpẹ́ ní ọwọ́ rẹ thank you. nítorí pé ọjọ́ ìní Because today, ẹ ò jẹ́ kó bá mi nínú ẹkún He does not miss me. ẹ ò jẹ́ kó bá mi nínú He does ìbànújẹ́. not miss me in sorrow. Olúwa mo gbé ọ̀gá I thank you, Lord. Ọlọ́run mo gbé ọ̀gá Lord, I thank you. Ọlọ́run mo gbé ọ̀gá God, I exalt you. Olúwa mo gbé ọ̀gá I exalt you, Lord. Ọlọ́run mo yàn I ọ́ worship you, Lord. ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name, my Lord. ẹ pe orúkọ Jésù ní ìgbà Call the kan name of Jesus once. ẹni bàbá mi Say, o my Father, ẹ̀ṣẹ̀ tó ń dí ọ̀nà ìrànlọ́wọ́ máa yé the mi sins that block the way of success for my life. lónìí Today, Olúwa dáríjì mi Lord, forgive me. àdúrà Prayers. orúkọ In Jésù Jesus' name. bàbá My mi o Father, àwọn
ẹ̀ṣẹ̀ Everything. tó ń dí ọ̀nà ìrànlọ́wọ́ máa yé Block the mi. way of where pagans Olúwa are. lónìí Today. ẹ fàánú dáríjì mi. Forgive me your mercy. Ẹ fàánú dáríjì mi. Forgive me your mercy. Ẹ fàánú dáríjì mi. Forgive me your mercy. Nípa àánú By your mercy. Olúwa jẹ́ rí ìdáríjì Oh, gbà. let me be forgiven. Nípa àánú By your mercy, Lord. jẹ́ rí ìdáríjì Let me gbà. receive forgiveness. Nípa àánú By your mercy. jẹ́ rí ìdáríjì Let gbà. me receive forgiveness. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name, Lord. Mo fẹ́ ká lọ gba àdúrà bíi eléyìí. I want us to pray this way. Ó ṣeé ṣe ká má pẹ́ lẹ́yìn ṣùgbọ́n It's mo fẹ́ ká possible to take gbàdúrà. long, but I want us to pray. Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Call the name of Jesus 3 times. Ẹni ìrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́ Help and helper. ẹ parapọ̀ Come together ẹ gbé ayé tèmi náà dìde. and lift up my life. Ìgbà mẹ́ta ló máa pe orúkọ Jésù yẹn. Call the name of Jesus 3 times. Méjìlá ni máa gbàdúrà yẹn. Pray twice. Ìrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́ Help and helper. ẹ parapọ̀ Come together ẹ gbé ayé tèmi náà and dìde. lift up my life. Àdúrà Prayer. orúkọ Jésù In Jesus' name. orúkọ Jésù In Jesus' name. orúkọ Jésù In Jesus' name. bàbá mi My ò Father. ìrànlọ́wọ́ Help àti olùrànlọ́wọ́ and helper. ó yẹ parapọ̀ Come together. ẹ gbé ayé mi dìde Lift my life up. ẹ gbé ayé mi dìde Lift my life up. ẹ gbé ayé mi Lift my life dìde up. bàbá mo gbàdúrà All right, pray. ìrànlọ́wọ́ Help àti olùrànlọ́wọ́ and helper. ayé mi nílò yín Life is you. ó yẹ parapọ̀ Come together. ẹ gbé ayé tèmi And dìde lift up my life. gbé ayé mi dìde Lift up my life. gbé ayé mi dìde Lift my life up. gbé ayé mi dìde Lift my life up. gbé ayé mi dìde Elevate my life. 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 ní orúkọ Jésù Kristi Olúwa wa In Jesus' name, Lord. a máa gbà á ní ìgbà kejì We'll pray the second time. ìrànlọ́wọ́ Help àti olùrànlọ́wọ́ and helper. ó yẹ parapọ̀ sẹ́ Come together. ẹ gbé sí ọwọ́ mi dìde Elevate the work of your hands. iṣẹ́ yẹn nílò ìrànlọ́wọ́ That work need help. òpin gbọ́dọ̀ bá ẹkún ìkọ̀kọ̀ tó ń sun Come to your hidden tears. sísítà Sister, mo ṣe prógámù kan nígbà kan I did a program some times ago. a pe àkọlé rẹ̀ ní And it was titled ẹkún kò tán ìṣòro Tears does not end problems. ẹkún ò tán Tears doesn't end it. jọ gbàdúrà Please pray. ìrànlọ́wọ́ ń bọ̀ wá fún ẹ o Help is coming for you. òótọ́ ni mo sọ o And that is the fact. ìrànlọ́wọ́ ń bọ̀ wá fún ẹ Help is coming for you. nígbà tó ò retí ìrànlọ́wọ́ rárá When you are not expecting it at all. ìyá kan sọ testimony fún mi lẹ́ni A woman told me a testimony ó ní today. àdúrà tá a gbà ní ọjọ́ Wednesday The prayer we prayed on ó ní Wednesday. bàbá ó ló má gbà o It has been ó answered. dẹ̀ sọ testimony ẹ̀ And she shared that testimony. ẹni ẹ náà máa gbọ́ mi bá mi ní sọ́jú bẹ́ẹ̀ Person lọ will hear me now. ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta Call the name of Jesus 3 times. ẹni ìrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́ Help and helper. ó yẹ parapọ̀ Come together. ayé mi ló kàn My life is in ó it. yẹ gbé dìde Elevate it. ẹgbẹ́ iṣẹ́ ọwọ́ mi dìde Amen. àdúrà Prayers. orúkọ Jésù In Jesus' orúkọ name. Jésù In Jesus' name. orúkọ Jésù In Jesus' name. bàbá My mi ò Father. Ọlọ́run mo gbàdúrà Lord, I pray. ìrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́ Help and helper. ẹ parapọ̀ Come together. ó yẹ gbé iṣẹ́ ọwọ́ mi Lift up dìde the work of the hand. lórúkọ Jésù ó yẹ parapọ̀ Elevate. ẹgbẹ́ iṣẹ́ ọwọ́ mi dìde Lift up my work. ẹgbẹ́ iṣẹ́ ọwọ́ mi dìde Elevate the work of the hand. ẹgbẹ́ iṣẹ́ ọwọ́ mi dìde ẹgbẹ́ iṣẹ́ ọwọ́ mi dìde ẹgbẹ́ iṣẹ́ ọwọ́ mi dìde Elevate the work of the hand. ìrànlọ́wọ́ Help. àti olùrànlọ́wọ́ And helper. ìrànlọ́wọ́ Help. àti olùrànlọ́wọ́ And helper. ayé mi ló kàn Life is in it. ó yẹ gbé dìde Lift it up. ẹgbẹ́ dìde Elevate it. ẹgbẹ́ dìde Elevate it. ẹgbẹ́ dìde Elevate it. ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name. ipò ojú kan tí ayé mi wà The stagnant position my life is nítorí àìsí ìrànlọ́wọ́ because of not getting help. ẹni ìrànlọ́wọ́ Ọlọ́run Help of God. ó yá bí ayé mi wò Now visit my life now. kí ayé mi ó sì tẹ̀síwájú. My life move forward. ipò ojú kan láyé ẹlòmíì wà Many people have their life in a stagnant position. lóòótọ́ ló ń gbàdúrà Truly you are praying. mo kí ẹ I greet you. ṣùgbọ́n jọ gba ẹyọkan àdúrà yìí Say this prayer. wà ní ipò ojú kan tí ayé mi wà Position I am. nítorí àìsí ìrànlọ́wọ́ Because of not receiving help. ìrànlọ́wọ́ Ọlọ́run Help from God. ó yá bí ayé mi wò Visit my life tí now. ayé mi síwájú my power. àdúrà Prayer. orúkọ Jésù Jesus' name. bàbá mi ò My Father. ipò ojú kan A stagnant tí position. ayé mi wà My life is.
nítorí àìsí ìrànlọ́wọ́ ìrànlọ́wọ́ ọlọ́run bí ayé mi wọ̀ tí ayé mi síwájú ìrànlọ́wọ́ ọlọ́run bí ayé mi wọ̀ tí ayé mi síwájú ìrànlọ́wọ́ ọlọ́run bí ayé mi wọ̀ tó ayé mi síwájú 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 ní orúkọ Jésù Kristi Olúwa wa. Lord. Mo gbàdúrà. I pray. Ìrànlọ́wọ́ Ọlọ́run. Help of God. Ó máa sún ayé wa síwájú. Ẹni tí mo dẹ̀ ń bá sọ̀rọ̀ gan tí ìrá mi ẹ̀ sí. The recipient is here to say amen. Ìrànlọ́wọ́ Ọlọ́run. The help of God. Ó máa sún ayé wa síwájú. Níbi tí ìrànlọ́wọ́ ti sákì lórí ayé rẹ. Where you lack help. Látòní lọ. As from today. Ìrànlọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní wọlé sínú ayé rẹ. Help started to come into your life. Ìwé orin Dávídì. The book of Psalms. Orí ìkẹrìndínláàádọ́ta. Chapter 46. Ní ẹsẹ̀ ìkíní. Verse 1. Ó ní Ọlọ́run ni ààbò wa. God is our refuge. Àti agbára wa. And strength. Lọ́wọ́lọ́wọ́. A very present. Ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Help in trouble. Èèyàn kan gbọ́ mi lónìí. Someone is hearing me today. Nínú ìpọ́njú tó wà yẹn. In the trouble where you are in. Ìrànlọ́wọ́ Ọlọ́run dìde fún ọ. Help of God arise for you. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ As láàyè. the Lord live and speed lives. Nínú ìpọ́njú tó wà yẹn. In the trouble where you are. Ní ọ̀pọ̀lọpọ̀ ní àwọn àsọtẹ́lẹ̀. There are a lot of promises. Ṣùgbọ́n wọn ò tí ì sẹ́mọ́ ọ They lára. are yet to come to pass. Èmi wí ní orúkọ Olúwa. I said in the name of the Lord. Kí ọ̀rọ̀ Ọlọ́run kó lè fi ìdí múlẹ̀ The láyé word rẹ̀. of God may be established. Nínú ìpọ́njú tí ayé rẹ̀ wà. In the trouble where your life is. Ìrànlọ́wọ́ Ọlọ́run. Help of God. Ó yọ kúrò níbẹ̀. Ẹ jẹ́ gbàdúrà gbogbo ènìyàn. Let's pray everyone. Nínú ọdún yìí. Say in this year. Ẹ fi ìrànlọ́wọ́ áńgẹ́lì sọ èmi náà di ńlá. Make me great by the help from angel. Ìrànlọ́wọ́ áńgẹ́lì. The help from angels. Nínú ọdún yìí. In this year. Olúwa fi sọ mí di ńlá. Lord Jesus to enlarge me. Àdúrà yẹn dá. Prayer. Orúkọ Jésù. In Jesus' name. Bàbá mi ò. Mo gbàdúrà. I pray. Nínú ọdún tí mo wà This yìí. very year. Ẹ fi ìrànlọ́wọ́ áńgẹ́lì. Use help from Ẹ fi angels. sọ mí di ńlá. Make me great. Ìrànlọ́wọ́ áńgẹ́lì. Help from angels. Ẹ fi sọ mí di ńlá. Make me great. Ẹ fi sọ mí di ńlá. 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 Mo gbàdúrà. I pray. Ìrànlọ́wọ́ áńgẹ́lì. Help from angels. Olúwa fi sọ mí di ńlá. Lord Jesus to make me great. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name, Lord. Májẹ̀mú tó ń tako ìrànlọ́wọ́ nínú ayé mi. The covenants that antagonize help in my Ẹ life. fọ́ dànù. Break away now. Ọ̀pọ̀ ló fẹ́ rí ìrànlọ́wọ́ gbà. Many want to receive help. Ṣùgbọ́n àwọn májẹ̀mú ilé kan tako ìrànlọ́wọ́. But some household covenants are hindering the help. Irú wọn náà máa promise wọn ní fulfill promise Some fún people wọn. are those they will promise and they will fulfill the promise for them. A ní máa wọ́ọ̀rì a máa ràn ẹ́ lọ́wọ́. We will help you. Bóyá ẹni yẹn adé ṣàìsàn. And person will fall sick. Látàgbọ́ kó kú náà ni. Just say the person has died. Nítorí pé àwọn májẹ̀mú kan ṣe lòdì sí ayé Because wọn. some covenants are working against their life. Gbogbo èèyàn pe orúkọ Jésù nígbà Everyone kan. called the name of Jesus once. Ẹni májẹ̀mú òkùnkùn So the evil covenant tó ń tako ìrànlọ́wọ́ that antagonizes nínú help ayé in tèmi. my own life. Ó yá fọ́dànù. Break away now. Fọ́dànù. Break away. Àdúrà. Prayer. Orúkọ Jésù. Jesus' name. Bàbá mi My ò. Father. Májẹ̀mú òkùnkùn Evil tó covenant. ń tako ìrànlọ́wọ́ nínú ayé tèmi. Ó yá fọ́. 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 Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká practicalize ẹ̀. Let us practicalize this now. Wàá mú ọwọ́ rẹ méjèèjì. Take your two hands. Wàá sọ di hammer. You use them as an hammer Hammer fọ́. and begin to break them down. You begin to break it One into for pieces. one. See where? Ẹni májẹ̀mú òkùnkùn ilé The evil covenant in my household tó ń tako ìrànlọ́wọ́ nínú ayé that mi. antagonize help in my life. Mo fọ́ dànù. I break it Tó up. bá dé stage kan, Get a point. wàá kọ́ máa tẹnu You mọ́. need to repeat it. Fọ́ dànù. Break now.
fọ́dánù Break now. fọ́dánù. Break now. mo bẹ̀ẹ́ lórúkọ lọ́jọ́ gbàdúrà yín dáadáa. Pray, please. tó bá ti jẹ́ ọ̀kan lára àwọn tó máa ń experience If ẹ̀ you are one of those that do experience this, promise and fail and you promise you and they fail you, jọ gbàdúrà yẹn please pray very well. ọlọ́run dẹ̀ máa fọ́ máa jẹ̀mú yẹn And dànù. God will break some ẹ fi orúkọ Jésù lọ́kàn. God in the name of Jesus. má jẹ̀mú òkùn ilé The evil coming out of my house. tó ń takò ìrànlọ́wọ́ rere Recognize good nínú health. ayé mi. In my mo Lord. fọ́ I break fọ́dánù break now. àdúrà Prayers. orúkọ Jésù. Jesus' name. bàbá mi My Father. má jẹ̀mú òkùnkùn ilé tó ń takò The answer to ìrànlọ́wọ́ nínú ayé mi. mo fọ́ I break it off. fọ́dánù Break now. fọ́ Pray. fọ́ Pray. fọ́ Pray. fọ́ Pray. fọ́ Pray. fọ́ Pray. fọ́dánù Pray now. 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 fọ́ Pray. fọ́ Pray. fọ́ Pray. Pray now. ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name. a máa gba part bí ẹ̀bí eléyìí. You pray the second part of this way. Odidi ẹ̀mí lára mi Said a old spirit in me tí wọn kì í ràn lọ́wọ́. that they don't help. Iná Olúwa Fire of the ó Lord. yá tì í jáde. Push it out. Àdúrà Prayers. orúkọ Jésù. Jesus' name. Bàbá mi My ò Father. odidi ẹ̀mí lára mi Old spirit in me. èyí tí wọn kì í ràn lọ́wọ́. They don't help. Iná Olúwa Fire of God. ó yá tì í jáde. Take it down. Iná Olúwa Fire of God. ó yá tì í jáde. Take it down. Odidi ẹ̀mí A old spirit lára mi in my body. tí wọn kì í ràn lọ́wọ́ tó ń takò ìrànlọ́wọ́ tó ń lé ìrànlọ́wọ́ jìnnà sí ayé mi. Iná Olúwa tì í jáde. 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 Ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name, our Lord. A máa tún gbà. We will say the prayer again. Gbogbo agbára wa la ó fi gbà á. And we will pray with all of our strength. Ọkọ máa gbà fún ìyàwó, ìyàwó máa gbà fọ́kọ. Husband will pray for wife, and wife will pray for their Àwọn òbí á wá gbà fún àwọn ọmọ wọn. parents will pray for their children. Gbogbo agbára ni ó fi gbà á. And pray with all your strength. Wọ́n ní odidi ẹ̀mí lára wa. Say, oh, spirit in us. Ó yẹ kó ti parí project yẹn. You should have completed that project. Ṣùgbọ́n ẹ̀mí tẹ́ jọ ń rìnrìn But àjò the jẹ́ kí spirit that ìrànlọ́wọ́ wọlé. journeys with you doesn't allow help to come in. Kì í ṣe pé wọ́n fẹ́ ràn ẹ́ lọ́wọ́ o. It's not that they don't want to help you. Ṣùgbọ́n nígbà tó ń bá ti lálàá pé o gbàdá ó ń lé wọn kiri lójú When oorun. they saw in their dream that you are chasing them Ṣé with your ẹni tá a contacts, fẹ́ ràn lọ́wọ́ ló tún lé wa lójú so oorun yìí? the person who wants to help is chasing us now. Á dẹ̀ máa post ẹ̀ náà ni. They begin to post you. Ẹ fi gbogbo agbára yín gbàdúrà. Pray with all your strength. Odidi ẹ̀mí lára ìyàwó mi. Oh, spirit in the wife of my body. Tí ò jẹ́ kí ìrànlọ́wọ́ dìde fún ọ. That does not allow help to rise for me. Odidi ẹ̀mí lára àwọn ọmọ mi. Oh, spirit in my Tí children. ò jẹ́ kí ìrànlọ́wọ́ wọlé wá. Allow help to come in. Iná Olúwa ó yá tì jáde. Let's go. Àdúrà Prayer. orúkọ Jésù. Jesus' name. Bàbá mi ò odidi ẹ̀mí lára aya mi lára àwọn ọmọ mi tí ò jẹ́ kí ìrànlọ́wọ́ wọlé. Iná Olúwa tì jáde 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 ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name. Àkókò ti lọ àdúrà yẹn kù méjì tá a máa The gbà. time is perfect and we have two prayers to pray. Ìrànlọ́wọ́ mi tó ti há My help that has been hindered látọjọ́ tó ti pẹ́. for a very long time ago. Iná Olúwa I am God. ó yá gbé jáde wá fún mi. Take it out for me now. Ó fẹ́ gbà ni o. You want to receive it now. Àwọn tó bá yé ló máa gbàdúrà Those yẹn. who understand will pray. Ìrànlọ́wọ́ rẹ ti há. Your help has been blocked. Àwọn tó ń promise tán fail yẹn Those who ìrànlọ́wọ́ yẹn há promise ni. you, it means the help is blocked. Ó fẹ́ gbà ní ìsìn. You want to get it back now. And I want you to agree with me Fẹ́ kí o gbà pẹ̀lú that spiritual control physical. tí ẹ̀mí máa ń darí ara. Ẹ fi gbogbo agbára yín Pray gbàdúrà. with all of your strength. Ìrànlọ́wọ́ mi tó ti há My help that has been blocked láti ọjọ́ pípẹ́ for wá. a very long time. Iná Olúwa I am God. ó yá gbà wá fún mi. Take it for me now. Àdúrà Prayer. orúkọ Jésù. Jesus' name. Bàbá mi ò My Father. Ọlọ́run mo gbàdúrà. Lord, I pray. Ìrànlọ́wọ́ mi My help èyí tó ti há that has been blocked látọjọ́ tó ti for pẹ́. a very long time. Lọ́wọ́ ènìyàn, The other man. lọ́wọ́ áńgẹ́lẹ̀, The other man. lọ́wọ́ àwọn ọ̀gá mi, lọ́wọ́ àwọn ènìyàn gbogbo. Iná Olúwa ó yẹ gbà wá fún mi. Take it for me now. Gbà wá fún mi. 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 Gbà wá fún mi.
olúwa wa. Jesus name our Lord. Àsọtẹ́lẹ̀ ní eléyè. This is the prophecy. Wà ní lọ́dún yìí. So this year, Èmi náà rí ìrànlọ́wọ́ gbà. I receive help. Declare it. So see and hear. Ohun tó bá sọ ló máa ṣẹ fún ọ. What to say will come to pass for you. Nínú ọdún yìí. In this year, Èmi. I, Mike Ọmọwọ́lábí. Oluwaseun Joseph, Mo rí ìrànlọ́wọ́ gbà. I receive help. Àdúrà. Prayers. Orúkọ Jésù. Jesus name. Bàbá mi My ò. Father, Nínú ọdún yìí. in this year, Èmi. I Mo rí ìrànlọ́wọ́ gbà. receive help. Ilé mi. My household, Ó rí ìrànlọ́wọ́ gbà. receive help. Iṣẹ́ mi. My work, Ó rí ìrànlọ́wọ́ gbà. Ìgbéyàwó mi. my marriage, Ó rí ìrànlọ́wọ́ gbà. receive help. Lánú sọ̀rọ̀. Obanatọ, Lánú sọ̀rọ̀. Obanatọ, Lánú sọ̀rọ̀. Obanatọ, Lánú sọ̀rọ̀. Obanatọ. Ní orúkọ Jésù Kristi. Olúwa wa. In Jesus name, our Lord. Ní orúkọ Jésù. In Jesus name. Ọlọ́run alágbára gbé ọ̀gá tó ń pè wọ́n ní God be Ọlọ́run. exalted for your God. Fún orí ọ̀fẹ́ ńlá yìí lónìí. For this great grace today, A gbàgbọ́ pé ìrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́ ti wọnú ayé wa. help and never have come into our Lónìí Olúwa gba ọpẹ́ wa. lives. Mo sọ ọ́ ní àsọtẹ́lẹ̀. I say this as a declaration. Ohun rere tó rí gbà nínú àdúrà yìí. Good things you have got in Lórúkọ in Jésù. the name of Jesus. Kò ní bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Ìrìn àjò wa lónìí Our journey today kó jẹ́ ti àánú. shall be for mercy. Àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Those who are looking unto God for the fruit of the Ní womb. orúkọ In Jésù. the name of Jesus. Àánú bí ayé yín wò. Jesus, the Lord. Ohun gbogbo tó ń mú ìdíwọ́ wá. Everything that is bringing Ní Jesus. orúkọ Jésù In the Kristi. name of Jesus. Iná ká kúrò. Fire shall come. Ọkàn gbogbo tó ń sọjọ́ ìbí lónìí. Every soul celebrates. Ẹ lọ kẹ́ rí ìrànlọ́wọ́ gbà. Go and heal. Ẹ lọ kẹ́ rí àánú gbà. Go and heal. Ọjọ́ ìbí yín kó bí ìyanu fún yẹn. Amen. Kó bí orere fún yẹn. Give us Ògo ni fún Ọlọ́run. glory to God. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name, our Lord. If you want us to add it to Adura Owura on WhatsApp, text add me to 080 66384169. God bless you. Amen.